Es que aleluya. Aleluya. Es que aleluya. Aleluya. Omolon que aleluya. Aleluya. Jehovah. Mimo. Jesus Christi. Mimo. Michael Mimo. Mimo. Olorun to tobi julo. Kabiyesi baba. Ajagun segun ode orun. Kabiyesi. Apata ayeraye. Kabiyesi baba. Alabo Shadrach Abednego ati Meshaki. Kabiyesi. Eja fun wa. Ami. Epa wa mo. Ami Jesu. Esami yesi wa la. Ami Jesu. Oba ti ko je kikini un ko ya ti se Daniel si pere pere. Egbe wa ro loni. Ami Jesu. E ma se ko wa sile. Ami. E gbo adura wa. Ami. Ogun aye ma je obore wa. Ami o Jesu Christi. Ogun ata ma je obore wa. Ami Jesu. Imo satani ko tuka. Ami Jesu. Agbara Isu ko segbe. Ami. Jesu Oluwa wa. Ami. Mo ki awon omo Olorun pe a ko ojumo. I say a good day to the children of God. Mo ki wa pe a ka bo si ipele ologun l'Oluwa. I say welcome to the segment God is a warrior. E ti a kole ti a o soro le lori loni. In which the title of what we are going to talk about today. Oluwa ja fun mi. Lord fight for me. Oluwa ja fun mi. Lord fight for me. A o ri ninu iwe Esodu. In the book of Exodus. Ori ko kerinla. Chapter 14. Ese ikerinla re. Verse 14. Nitori Oluwa yo ja fun yin. The Lord will fight for you. Ki eyin ki o si pa enu yin mo. And you shall hold your peace. Oluwa yo ja fun yin. The Lord shall fight for you. Ki eyin ki o si pa enu yin mo. And you shall hold your peace. Bi Oluwa ba dide. If the Lord is risen up. Lati ja fun eniyan. To fight for man. Iru eniyan be. Such person. Ni lati pa enu re mo. Need to hold his or peace. Ni igba to ti se wi pe. When God has. Gbogbo nkan to ti ye to se lo ti se. When he has done, he or she has done all what he is supposed but to do. But si ona abayo. But there is no pathway. Oni lati kepe Oluwa. You need to call upon the Lord. Oluwa yo si dide. And the Lord shall rise. Lati ja fun to fight for you. Oluwa yo ja fun the Lord shall fight for you. Opolopo eniyan. A lot of people. Ni o lo si agbo ija. Shall go to a wrestling bout. Lai ko bere lowo Oluwa. Without asking from the Lord. Won na won fe lo jagun. They say they are going to the war. Ṣugbọn Olorun ko ti e so fun won pe iru ogun bayi ni pe ko won lo ja. And the Lord has not even told them to go fight such a war. Omo Olorun. Children of God. Awe ati adura. Your prayer and fasting. Ko to lati lo sinu ija pelu ota. Is not enough to be in a bout with the enemy. Ṣugbọn gbọdọ bere. But you need to ask. Boya ija ti o gbọdọ gbe ibon ni. Whether it's a armed fight. Boya da lo gbodo mu dani. Or maybe you need cutlass. Boya ija ti o gbodo mu igi dani ni. Or maybe you need wood. Boya o gbodo mu irin dani. Or maybe iron. Boya okuta lo tile gbodo gbe dani. Or maybe stone. Tabi shohun kan ni ti re yo fi bori ota. Or do one or other things in order to conquer your enemies. You need to ask from the Lord. O gbodo bere lowo emi mimo. You need to ask from the Holy Spirit. Kono kono ni David fi pa Goliathi. Goliath was killed by David with a sling. Nitori pe because o ko lati gba itosona Saul. He refused to follow the directive of Saul. Gba itosona ati imo Oluwa. But he followed the directives and the will of God. Ashogun Saul ko ni David fi pa Goliath. David did not even use the armor of Saul to kill Goliath. Ṣugbọn emi mimo Olorun wa pelu David pelu kana kana. But the Holy Spirit of God was with David with his sling. Oluwa si ba Moses soro. And the Lord spoke with Moses. Nipa bi won yo se bori ogun Egypt. On how they're going to conquer the Egyptians. Ati ogun yi ti se Pharaoh leti okun pupa. And the war Pharaoh waged against them. Jehoshaphat gba itosona emi mimo. Jehoshaphat followed the directives of the Holy Spirit. Won si segun awon Ammoni. And they were victorious over the Ammonites. Won segun awon Moab. And the Moabites. Won si segun awon Seiri. And the Seirites. A o ri ninu ti se Chronicle ikeji. This can be found in the book of 2 Chronicles. Ori ogun. Chapter 20. Lati ese ikokanlelogun lo si iketalelogun. From verse 21 to 23. Omo Olorun. Children of God. Ayanfe Olorun. Beloved. O se pataki. It is very important. Lati bere lowo Oluwa. To inquire from the Lord. Ki o to ko sinu arin ogun. Before falling into a war. Iwe onidajo. The book of Judges. Ori kini. Chapter 1. Lati ese ikini. From verse 1. Si ese ikeji. To 2. Oni leyin iku Joshua. He said after the death of Joshua. Awon omo Israel si be lowo Olorun wi pe. The children of God asked the Lord saying. Sani yo tete goke to awon ara Kenani lo. Who shall fight for us against the Canaanites? Lati ba won ja. To fight against them. Oluwa si yan Judah.
And the Lord appointed Judah. Won lati bere lowo Olorun. And they asked from the Lord. Lẹ́yìn ìgbà tí yìí ti ṣe Joshua ti kú tán. After Joshua's death. Tó bá yẹ kí wọn ò bere lowo Olorun. If they didn't inquire from the Lord. Ogun ọ̀tá lè borí wọn. It's possible the enemy could conquer them. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọmọ Olorun. Also children of God. David bere lowo Olúwa. David inquired from the Lord. Nígbà tí àwọn ogun kó àwọn ẹbí ọmọ àti ìyàwó àti ìlú rẹ̀ lọ. When the war took, they took his wife, his children, and other of his belongings captive. Ó sì bèrè lọ́wọ́ Olúwa pé ṣé òun lè lépa ogun náà. He inquired from the Lord, should he pursue? Olúwa sì sọ pé ó lè lépa rẹ̀. And the Lord asked him to pursue them. Bẹ́ẹ̀ ni Olúwa wà pẹ̀lú ìtíṣe Dáfídì. And the Lord was with David. Ó sì gba gbogbo àwọn ìkólọ náà padà. And he was restored of his belongings. Ẹbí mú Olúwa sọ fún mi. The Holy Spirit told me. Pé ẹ wo irú ọba Ahabu yìí. That look at King Ahab. Tí ọ̀rọ̀ rẹ wà nínú Bíbélì. That in the Bible. Ó yẹ kó gbọ́ ìtíṣe ìtọ̀nà Ọlọ́run. He was supposed to follow their directives of God. Ṣùgbọ́n ẹnu wòlíì Ọlọ́run Mikaya sọ pé kó má lọ. But the prophet Mikaya told him not to go. Láti lọ sójú ogun. Not to go to the war. Ṣùgbọ́n kò gbọ́. But he didn't listen. Àwọn irinwó wòlíì. The 400 prophets. Tó jẹ́ òfegè wòlíì. Who were fake prophets. Ló gbọ́rọ̀ sí lẹ́nu. He listened to them. Kí ló wá ṣẹlẹ̀ o? What happened then? Nínú ìtíṣe nínú ibi tí mo ń sọ yìí lọ́wọ́. In where I'm talking about. Ní ìtíṣe ẹsẹ̀ ìkeje rẹ̀. In verse 7. Jehovah ṣẹ̀ṣẹ̀ sọ fún ìtíṣe ọba Ahabu. Jehoshaphat told King Ahab. Wípé ṣé kò sí wòlíì Olúwa kan níyìn pẹ̀lú. Is there no true prophet of God here? Tí àwa ìbá bèrè lọ́wọ́ rẹ̀. That we can inquire from him. Nítorí tí ṣe kí ni kí àwọn lè lọ kán sì jagun. So they can go and fight. Ṣùgbọ́n àwọn irinwó wòlíì yìí. But these 400 prophets. Wọ́n sọ fún ọba Ahabu. They told King Ahab. Ẹ lọ ẹ ó sì ṣẹ́gun. Go and you will conquer. Ó wá jẹ́ pé ìtíṣe ọ̀rọ̀ wòlíì Mikaya nìkan. And just only prophet Micah. Nìkan ló di mímú ṣe. Okay, only his revelation came to manifestation. Ò ní bógun lọ. You shall not be taken captive. Wòlíì Ọlọ́run àlàyé gbọ́dọ̀ jẹ́ wòlíì. A prophet of God must be a good prophet. Tí kò ní bẹ̀rù. That does not fear. Tí kò sì ní bọ̀wọ̀ fún ẹnìyàn. Nípa ohun tí Ọlọ́run bá sọ fún. Or a respecter of man for what God have told you. And therefore. O gbọ́dọ̀ máa bèrè lọ́wọ́ Ẹ̀mí Mímọ́. You need to inquire from the Holy Spirit. Kó o tó gba ibìkan lọ. Before you go somewhere. Sọ fún ẹ ní ìbẹ̀rẹ̀. I have told you in the beginning. Àwẹ̀ kọ́. Not fasting. Ìṣó orúkọ. Not vigils. Agbára kọ́. Not power. Bèrè lọ́wọ́ Ọlọ́run. Inquire from the Lord. Ọ̀pọ̀lọpọ̀ inú àwọn tó sọ pé àwọn lọ sínú ojú ogun. A lot of people who went to war. Ló jẹ́ pé àwọn fúnra wọn gangan ló ń gbógun ti ara wọn. One who are waging war against themselves. Wọ́n sì ń pariwo pé ọ̀tá ló ń gbógun tì wọ́n. And they are clamoring on the enemies. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí gbàdúrà. When they start praying. Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì. Lord wage war against those who wage war against them. Ṣé kí Olúwa wá gbógun ti àwọn náà fún ara wọn ni? Should the Lord wage war against them? Nítorí pé àwọn fúnra wọn gangan ni ọ̀tá ara wọn. Because they are the enemy of themselves. Bí ó bá ṣe pé ọba Sọ́ọ̀lù fúnrara rẹ̀. Even if King Saul himself. Tí ó bèrè kí ó tó lọ rọ́lu ogun. Has inquired before going to the war. Ata nípa òun àti àwọn ọmọ rẹ̀. He and his children will not be killed. Ṣùgbọ́n kò bèrè. But he didn't inquire. Ó sì rọ́lu ogun. And then he went to war. Lákòótán ara. In conclusion. Ẹ̀yà Benjamin àti Israeli ń jagun. The generation of Benjamin and Saul were fighting. Nínú ìtíṣe ìwé mímọ́. In the Bible. Nínú ìtíṣe ìwé onídàájọ́. In the book of Judges. Orí ogun. Chapter 20. Láti ẹsẹ̀ ìkíní. From verse 1. Lọ sí ìtíṣe ẹsẹ̀ kí kẹtàdínlọ́gbọ̀n. To verse 27. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ fún wa ọmọ Ọlọ́run. Let us tell ourselves children of God. Nígbà tí wọ́n kọ́kọ́ ń gbàdúrà nígbà tí wọ́n kọ́ ń lọ sí ojú ogun. When they went to war. Tí ogun yìí le gidigidi. And this war was so hard. Tó jẹ́ pé àwọn ọ̀tá ń ṣẹ́gun wọn. And the enemies were conquering them. Wọ́n láti wà nínú ẹ̀mí. They needed to be in spirit. Wọ́n sọkún sí Ọlọ́run. They cried unto the Lord. Wọ́n gbàwẹ̀. They fasted. Wọ́n sì rú ẹbọ sísun. And then they offered burnt offerings. Bíbélì ṣáà ti sọ fún wa nínú ìwé mímọ́. And the Bible even told us. Pé ẹbọ tí òun fẹ́. That the offerings they want. Òun ní ìrora àyà. Is the one of a clean heart. Àpótí májẹ̀mú wà lọ́dọ̀ àwọn ọmọ Ísíráélì ní tòótọ́. The ark of covenant was with the Israelites truly. Ìyẹn ni ìdánilójú pé Ọlọ́run wà pẹ̀lú wọn. This is a surety that the Lord is with them. Wọ́n sì jagun wọn ṣẹ́gun. And they conquered. Òní bógun lọ ọmọ Ọlọ́run. You shall not be held captive. Mo ní òní bógun lọ ọmọ Ọlọ́run. You shall not be held captive. Ọlọ́run yóò jagun ṣẹ́gun fún ọ. The Lord shall fight for your cause. Agbára Ọlọ́run yóò gbé ọ̀rọ̀. And the power of the Lord shall hold you.
And the light of the Lord shall come to reality. And mercy shall locate you. Sudden death shall not be your portion. Mercy shall uphold you. You shall not die in the world. You will not die in the tribulations. You will not die in afflictions. He shall be well with you. In Jesus' name we pray. Hallelujah. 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 Hallelujah.